Sarah òkú ọdún o. Sarah òkú ọdún o. Ìyanu Olúwa òkú ọdún o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ lókè pẹ̀. Sarah o. Sarah òkú ọdún. Aládùúkẹ́ mọ́ títí dé o. Àdùkẹ́ Àdémú tún ti dé sí gbàgede lónìí o. Ọmọ bẹ́rẹ́ mẹ́ta Ìṣàgámù tún ti dé. Ṣebí nítorí ọmọ lọ́jọ́ bí òní ni mo ṣe wá. Sarah ti sọ́jọ́ bí lónìí. Òpó ọdún kò àṣeyẹ tó ní. Kórìjọ pẹ́ láyé. Happy birthday to you o. Àmọ́ ní báwọn fọdún èyí ṣàṣemọ́ lágbára Elédùmarè. Ní mọ́ bànújẹ́ lágbára Ọlọ́run Ọba. Màmá ní ṣọ́kú mọ́yà rẹ̀ lójú lágbára Elédùmarè. Ọmọ ẹ̀gbọ́n Lisa bí ó. Ọmọ ẹ̀gbọ́n Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Màmá ní fọ́ọ̀dún èyí ṣàṣemọ́ lágbára Ọlọ́run Ọba. Jẹ́ kí n bá dénú lé àwọn bàbá rẹ̀. Ẹ̀gbá ní ṣẹlẹ̀ o. Ẹ̀gbọ́n Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ oríjó gan la ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹkùn dé àrídì oko lójú ogun. Ọmọ sẹ́rẹ̀ wọn máa mú mi kíkan. Ìsàlẹ̀ orò bàbá rẹ̀ á sì mú dùn yùngbàyùngbà. Ọmọ mọ̀gúnyán tí mú òbòrò ní pópó. Orò bàbá yín lòun ò jẹ. Èmi ro káàkan mi nìjọ. Èmi ti fòrò ní pópó. Orò bàbá rẹ̀ lòun ò jẹ. Mo ṣàṣàrò jọmọ fòrò ní pópó. Orò bàbá yín lòun ò jẹ. Ìgbà tó dọ̀jọ́ kẹrìnlélógún. Lorò bàbá lórí òkété tó pé ọjọ́ kẹrìnlélógún kọ́mú ló ti bú. Àṣàrò ọjọ́ kẹrìnlélógún kọ́mú ló ti bú. Ọkọ̀ ọjọ́ kẹrìnlélógún kọ́mú ló ti bú. Orò péyán tóbù lóró mọ̀ jẹ. Ọkà tóbù lóró mọ̀ jẹ. Àṣàrò tóbù lóró mọ̀ jẹ. Sẹ́yìn ọmọ pé wòmú o. Wòmú lóró ń ké. Àgbà tó bá wá dún wòmú òṣòro jẹni nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ sẹ́rẹ̀ wọn máa ń mú mi kíkan. Ìsàlẹ̀ orò wá sí mọ́dún yùngbàyùngbà. Mo ní kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lóde Ẹ̀gbá láké. Wọ́n gàràfà ní Mẹ́kà. Ẹ̀yìn góòlù mọ́ lóde Ẹ̀gbá láké. Wọ́n mú mi sẹ̀mísẹ́mì ní Mẹ́kà. Ẹ̀yìn mú rogun lóde Ẹ̀gbá láké. Ọmọ láké jọ bí ọmọ sẹ́rẹ̀ tí mú mi kíkan. Ọmọ orò ń pàgé ọmọ orò ń pọ̀pẹ̀. Ọmọ orò ń pa gbàgùdá níwọ̀n porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún kò àṣeyẹ. Ọmọ òru là ń ṣe ìka. Ènìyàn jẹ́ ṣèrú ẹ lọ́sàn-án. Bẹ́nìyàn bá ṣèrú ẹ lọ́sàn kò ní ìfara rẹ̀ lọ. Ọmọ sẹ́rẹ̀ tí mú mi kíkan. Màmá ní fọ́ọ̀dún èyí. Jẹ́ kí n tún wá bá dénú lé tó bí ọlọ́mọ. Mo dá kẹ́kẹ́ ní ṣe ilé yèyé rẹ̀. Mo dá kẹ́kẹ́ àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó. Ọmọ akin nílé ọmọ akin lójú ogun. Akíkanjú lójú ogun. Mo dá kẹ́kẹ́ ọmọ arógun má sà. Àwọn ọlọ́mọ arógun má sojo. Ọmọ ogun so wá pọ̀ ní mo dá kẹ́kẹ́ lé. Ọmọ ẹ̀yà kan tí ń fọ́hùn bí èèyàn. Àwọn ọlọ́mọ gbàgbà tí ń gbàrà lé tí ń gbàrà ọ̀nà nínú ilé àwọn yèyé tó bí ọlọ́mọ. Òkú ọdún kò àṣeyẹ tó ní. Ní fọ́ọ̀dún èyí ṣàṣemọ́ lágbára Elédùmarè Ọba. Mo ní ògbó kó tọ́.
Oh, mama ní tẹ́ẹ̀ni ọmọ pípọ́n lọ kọrin wìsí létí o. Mẹ́bà dúkẹ́ ìrì lèmi jẹ́ mi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgà. Ọ̀kan ni wọ́n fi ṣeré bọ́lọ̀jọ̀ nínú ilé àwọn bàbá mi. Èkejì ni wọ́n fi ṣeré egẹ́lẹ̀dẹ̀. Mẹ́fà kan ìyókù ni wọ́n fi rán gbaṣọ nínú ilé àwọn bàbá tó bí mi lọ́mọ.